Saheed Òṣùpá ó ti sọ̀rọ̀, ó ní wípé àwọn tí wọ́n ń sọ àṣà àti ìṣe wọn nù torí ẹ̀sìn, wọ́n ń tara wọn ni o, wọ́n sì ń ṣe ara wọn ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀gbọ́n tí ó sọ. Wọ́n sọ̀rọ̀ àwọn lónìí, wọ́n sọ̀rọ̀ àwọn tó jẹ́ pé púpọ̀ náà àwọn tó ń sọ àṣà wọn nù nítorí ẹ̀sìn, wọ́n sọ̀rọ̀ àwọn lónìí, wọ́n sọ̀rọ̀ àwọn lónìí. Kò sí bó ṣe lè jẹ́ kó gbọ́ Lárúbáwá tó ní ayé tá a wà yìí, tó bá délé Lárúbáwá kó máa sọ Lárúbáwá àti ẹ kí káwọn ẹ̀ máa kó yín wà lórí àwọn ẹ̀. Lárúbáwá sọ fún pé ọ̀gbẹ́ni ò ṣe Lárúbáwá o, wọn ò ní fi ẹ́ sáàárín wọn láwọn ibì kan. Àlejò ní ìgbà àlejò ló máa jẹ́ tí bí ìlànà máa fi fọ́n. O ò lè dọmọ Lárúbáwá láti wọ́n ti ẹni fún ẹ ní kíní Lárúbáwá gbọdọ̀ fẹ́ gbà, o ò lè di citizen wọn lájí. Amẹ́ríkà gan àti England tó máa fún ẹ, Amẹ́ríkà àti England wọ́n máa kọ́ síbi ibẹ̀ pé born in by. Tó bá tó wá bí ẹ síbẹ̀, tó bá bí ẹ síbẹ̀ nìkan lọ tó wọ́n á sọ pé ibi tó ti wá rè, wọ́n máa ń sọ ibi tó ti wá, o bá gbogbo òyìnbó jù bẹ́ẹ̀ lọ, wọ́n sọ ní citizen wọn máa kọ́ ibi tó ti wá, ọmọ ìlú báyìí ló ti wá o, ó máa wà nù pálí ẹ̀. Abẹ́ gbádùn. Wọ́n tún lè ibi tó tún burú dé, wọ́n tún lè padà ṣe òfin tó bá di lọ́la pé ẹ̀ tó tún bísíǹsì tún ṣọmọ bẹ̀. Ẹ̀ tó kọ́. Wọ́n lè ṣe náà bó ti fẹ́ ṣẹlẹ̀ nílùú kan tí mo forúkọ bọ̀ láṣìírí. Wọ́n á tún sọ fún ẹ pé wọ́n bí ẹ sí bí ni kò ní ojú ọmọ bí báyìí. Òun ṣọmọ bí wọ́n lè bẹ́ẹ̀ fà bó kì í ṣọmọ bí. Ó wá gbéde wọn, ó mú kọ́ṣọ̀ wọn, ó sọ di agbádá àtẹ̀wò ń wọ̀, kò sọ ẹ́ di bí wọn. Mo gbóyìnbó sọ